kú sùn bí òkè wòlíì òkè ti lọ. Joseph Olugbenga Oke ọmọ láyọ̀ ọ̀nù rẹ̀ bí àgbáre ó di ìgbére ọ̀sánjá ọ̀run dọ̀pá ọ̀pálámbá ọtí ẹ̀yìn ó fọ́ alágbẹ̀dẹ oríṣó. Ikú apẹni à ń pè, ikú apẹni tí ń pè ní. Joseph Olugbenga Oke o bàbá onínúure ó ní gbére o. Ikú pàgbé bí ẹni tí ò dárò. Ikú pa àlùkò bí ẹni tí ò kó sùn. Ikú wá pa lékelèké bí ẹni tí ò bẹ́ fún un tán. Joseph Olugbenga Oke o aka Woli Òké. Ikú pa kọ́kọ́ bí ẹni tú mi lọ́rùn akérègbè. Kò pọ́nwó bẹ́wọ́ ṣe mọ́. Ikú lọ́yọ̀wọ́ rẹ̀ lẹ́wọ̀. Akíkanjú ọkùnrin abiyamọ tòótọ́ o. Ọmọ láyọ̀ ọ̀nù àmọ̀kẹ́. Ọmọ Joseph Òkè ṣe bẹ́ẹ̀ kò bá wa gbélé ayé mọ́. Kò sẹ́ni tí ò ní kú o. Mo ní kò sẹ́ni tí ò ní rọrùn. Kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní di ìgboro. Ẹni tí kú ti lọ. Béèyàn bá gẹ̀sìn kò nílé bá. Joseph o Olugbenga Oke ọmọ wọn ní Yemetu-Oje nídìí ọmọ. Agboolé ẹ̀sùn ń bọ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Mo ní bẹ́tì rẹ bá ń jẹ́ ọmọ mi kan ọmọ lónìí mọ́ pèrí rẹ tantan. Ọmọ òjé ń pẹ́tù ọmọ òjé mọ̀ kó ọmọ rọ́tì wẹ̀ bí òjò. Ọmọ lágbà yìí ọmọ lákìyàn ọmọ mọ̀sùn o. Ọmọ rẹ̀ òjé mọ̀ kákìlọ̀ fọ́nímọ̀. Ọmọ kò méjì ọmọ pẹ̀jẹ́ dúdú fún láwọ̀ jẹ. Aṣọ ajá làṣọ àmúpẹ̀kun nílé bàbá tó bí ọlọ́mọ. Olugbenga o ẹ̀là mọ́kọ̀ wọn ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Kò jẹ́ kì í jẹ̀gà. Mo ní wọn ò gbọ́dọ̀ jòrò fò. Ọjọ́ olú òjẹ́ bá kú bàbá wọn mú tán ẹ̀gà méjì bọ̀nù. Ọmọ ẹ̀gà súwì jẹ́kú ẹnìkan náà mú. Wọ́n náà ò jẹ́ kì í jẹ̀gà. Wọ́n ní ẹ̀bọ̀rẹ̀ rẹ̀ bọ̀ nítorí ọmọ. Ọmọ parun jẹ́gẹ́dẹ́ ti Yemetu. Ọmọ òró là ń fò wọn odò fọ́dọ̀. Òró là ń fò wọn odò fọ́dọ̀. Òró gángan. Mo ní là ń fòdò náà ń pẹ̀tù ní Yemetu. Olugbenga Oke o ọmọ ẹ̀yìn ká ti pọ́n lóye nílé bàbá rẹ̀. Ẹ̀lọ́ jẹ́ ntóbi mi ò lè kọ́. Egun ni ó kọyìn nínú gbó Yemetu pàkátì ń bẹ níbẹ̀ ní ọ̀rá rẹ̀ bọ̀. Òjò ọmọ bùnibùni abẹ bú wọ́n ti. Òjò ọmọ rìnrìn abẹ rìn pòyẹ̀kẹ́. Òjò ọmọ dọ́nidọ́ni abì ìdí mọ̀ràn. Ilẹ̀kùn òjò wú ti gbàṣẹ gbó búbú lẹ́nu abúni mọ́. Tòkú àjẹnú ọmọ rọ́tì wẹ̀ bí òjò. Ọ̀kẹ́rẹ́ lẹ́yẹ ọmọ Ìbàdàn bẹ́sẹ̀ ògo. Ilé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá o. Ọlọ́dẹ ògbó kẹ́rí lọ́jọ́ ogun. Ìlú Bíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọn sáfìlàfìlà. Ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọba jọ̀rọ̀sùn ọmọ jẹ̀gbìn yóò. Ọmọ fi ìkara ń fọ́rí mu. Mo ní Ìbàdàn májà bíi tọjọ́ kìíní. Èyí tó kára àdúgbò gbogbo lógún. Ìbàdàn kí bá ní sọ̀rí àmúnilọ sógun. Ìbàdàn kúrẹ́ bèrè kó tó wọ̀. Kó má bà sá kíjọ́. Ìbàdàn gbọ́ nílé ọgbàjòjì níbi òlẹ́gbẹ̀njàre olóhùn àrólú owó tó níta náà kálukú lójó yẹ lójú. Ọmọ ẹlẹ́yẹ lẹ́ni tẹ̀rù tọmọ láyé pọ́nmú. Àṣẹ ìjìrẹ́ lómi abùmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Bọ́lá kí wá wálé ayé ká mọ̀ lárùn kankan lára ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn. Wọ́n ní ká tó rẹ́rìn ó dìgbò. Ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn. Ká tó rọ́kùnrin wá ìyàgbọ̀rọ̀ bí ẹni wá wẹ̀kùn lẹ̀. Joseph Òkè Olugbenga aka Woli Òké. Ó dì bẹ́ẹ̀ níjọ ni. Ó dì bẹ́ẹ̀ yànjọ́ nìyàn. Bàbá Olúwàbùnmi. Bàbá Dẹ́miládé o. Bàbá Tèmítọ́pẹ́. Bàbá pé Olúwa. Bàbá Olúwatósìn. Bàbá Olúwafẹ́mi. Bàbá Olúwatùmí nínú Yétúndé. Bàbá Èlíjà. Bàbá Dayọ̀. Ẹlẹ́dùmarè báwa tẹ́ bá
fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé. Olódùmarè ó tẹ bàbá sáfẹ́fẹ́ rẹ̀. Mo bá wọn jọkùn, mo bá wọn jẹ kòló. Òun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni ó mọ̀ bá wọn jẹ. Gbogbo ọmọ rẹ, àtọkọ ọmọ rẹ, àtàwọn ọmọ rẹ pátápátá ni wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀. Àdùkẹ́ chanta lèmi jẹ́. Ọmọ wọn ní Kútọ̀ọ́nù ọmọ tàbí ẹni tá a kótó. Joseph Olugbenga Oke ó di gbére. Ó darí ìnáko, ó tún dọjọ́ àjíǹde.